mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé mo kí wa wípé a kú dédé àsìkò yìí o ẹ̀yin ọmọ aládé Oòduà gbè wá o kò ní gbi ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè ẹ̀yin ènìyàn mi orí ètò ẹgbà yìí ẹ̀wò ẹ bá wa dá sí orí ètò náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o ó tún ní fídíò kan àrà ọ̀tọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé ìgbádùn tiyín iṣẹ́ tiwa ni ẹ̀yin èèyàn mi mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀ ká jọ wo fídíò yìí. ẹ má jà dá àwọn gọ́ọ̀mẹ̀ntì wa lóhùn o bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká dá wọn lóhùn o torí pé kò sí èyí tó kàn wọ́n bẹ̀ o àwọn ti jẹ́jẹ́jẹ́jẹ́ wọ́n ti yó wọ́n tún ti ń bì gan pàápàá wọn ràn wá ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé ẹrù ẹ̀ o káwọn èèyàn tó bá gbé o evidence nǹkan tí mò ń sọ nípa tàwọn Yíbò torí pé táwọn Fúlàní là ń sọ àwọn Yíbò náà àwọn náà tún ti bẹ̀rẹ̀ tí wọ́n báyìí nísìn wọ́n ti ń bẹ̀rẹ̀ already náà but nísìn ó wá ń peléke sí ni ẹsẹ̀ kọ́kọ́ bá wa gbọ́ ewu yìí látẹnu àwọn bàbá wa yìí náà ká tó máa bá ọ̀rọ̀ lọ. mo gbọ́ poroporo lágbẹ̀dẹ mo yà sílé arán akilẹ̀ ọ̀rọ̀ mo tún dé ayé kò tán kí yín mo kí yín o ẹ kú ilé ẹ̀yin àgbààgbà mẹ́rìndínlógún kára ó lé kíbà òye ènìyàn ẹni bí ẹni lọmọdé káwọ́ ìdìbò èdè làgbà ń tayò igun mẹ́ta lóríta mẹ́ta ẹbọ ni wọ́n jẹ àkàlàmàgbò lóríta ètùtù ní ẹrù ọ̀rọ̀ tó bá ti ń pẹ́ lápẹ́jù gbígbọ́n ní gbọ́n ẹ̀tẹ́ àwo lẹ̀rìn ọ̀gbẹ̀rì ibi tí mo bá bọ̀rọ̀ Yorùbá dé tí mo fi sinmi ètò aṣọ fáwọn tí ń bọ̀ lẹ́yìn tí wọ́n bá dé bẹ́ẹ̀ bá wá jẹ́ kí wọ́n dé kí wọ́n bọ́ tẹ̀ nílẹ̀ ara yín lẹ́ ń ṣe ẹ̀yin tẹ́ ẹ ti lọ ẹ tètè lọ jíṣẹ́ fọ́rọ̀ míyàn Odùduwà lórùlé tí wọ́n fi sílẹ̀ ń jò ọ̀rọ̀ bíi tí mo gbọ́ wípé wọ́n pàṣẹ ní House of Rep nípa indigenous bill ìyẹn ló ń jọ mí lójú o ìyẹn ni mo wá pè ẹ̀yin àgbààgbà Yorùbá lé lórí bí pé kájọ jíròrò lórí ẹ̀ ọmọ aládé ẹ má sùn tẹ́ ẹ bá ti ń sùn ẹ dìde kẹ́ ẹ jí lójú oorun tẹ́ ẹ bá gbàgbé táyé kò tó bá ràn yín létí kò ṣe nǹkankan ẹ wo orú ète tí Álímì fi gbà lọrin Àfọ̀njá lọ́wọ́ wa lọ́jọ́sí tó ṣe wípé ọmọ aládé sapásápá wọn ò ní lọrin Àfọ̀njá gbà padà mọ́ o kí ni wọ́n pè ní indigenous bill ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ fún yín bí ìlérò tí wọ́n ṣe tí wọ́n ní wọ́n pàṣẹ ní House of Rep lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká san tó wà díẹ̀ wọ́n lẹ́ni tó bá ti ń gbé nílùú kan tó bá ti ń lọ ọdún mẹ́wàá níbẹ̀ automatically ó yẹ kó jọmọ bẹ̀ tàbí tó fẹ́ yàwó síbì kan tó bá ti ń lọ bí ọdún mẹ́wàá ó yẹ kó jọmọ ìlú ọ̀hún o ó wá já sí wípé ọmọ Yíbò tó ti lọ bí ọdún mẹ́wàá lẹ́kọ̀ọ́ ó ti jọmọ Èkó nìyẹn ogun tó ń rúgbó bọ̀ yìí o ọ̀rọ̀ kọ́ ọ̀rọ̀ àdàkọ́ rárá ọmọ aládé ẹ dákun ẹ dìde ẹ̀yin àgbààgbà Yorùbá ó yá ẹ wọlé àpérò ọmọ aládé ẹ tètè jí tẹ́ ẹ bá ń sùn lọ́wọ́lọ́wọ́ o ọmọ Yorùbá bí ìlérò tí wọ́n ń ṣe ọmọ aládé ni wọ́n fẹ́ pa lára tírú eléyìí bá ṣẹlẹ̀ tí kálukú mọ́ wọn lérò tẹ́nìkan kan ò sọ̀rọ̀ ìgbà wo ni yébírí ò ní wá jọba nìbàdàn tí ò ní jọba lẹ́kọ̀ọ́ ìgbà wo làjòjò níjẹ̀sán olóògbómọ̀ṣọ́ ìgbà wo gan lọ́mọ Haúsá ò ní wá jẹ péjì Àkúrẹ́ ìgbà wo gan ni Fúlàní ò ní wá pòun fẹ́ jàwùjalẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú gbogbo ọmọ aládé ẹ dákun ẹ dìde ẹ̀yin ọba aládé wa tẹ́ ń fi àwọn àjòjì ìjòyè nílẹ̀ Yorùbá ẹ̀yin gangan lẹ̀ ń kó bá ṣẹ̀ṣẹ̀ wa ẹ̀yin lẹ̀ ń fojú wa gbolẹ̀ kí ló dé ṣé torí owó ṣá kìnìkan torí ó kan wọ̀gbẹ́ kí ló dé ọba aládé tẹ̀ torí ìṣẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ gbogbo yín lẹ rántí bí Álímì ti ṣe gbà lórí Àfọ̀njá lọ́wọ́ wa lọ́jọ́ sí o ẹ jẹ́ kí n tún sáré rán yín létí nǹkan kan ẹ mọ̀ bá mi ká lọ NCNC tí ọba Macaulay dálẹ̀ lọ́jọ́ sí o ṣèbẹ́ ẹ rántí pé ọmọ Ìgbò Zik ló fi ṣàkọ̀wé ẹ̀ ṣe é rántí tẹ́ ẹ bá gbàgbé táyé kò tán bá rán yín létí ìyẹn ò ṣe nǹkan kan tẹ́ ẹ bá rántí wọ́n kọ́kọ́ pe ẹgbẹ́ ọ̀hún ní Nigeria National Democratic Party ìyẹn NNDP wọ́n dá kalẹ̀ ní 1922 ẹ máa fọkàn bárọ̀ mi lọ Macaulay kú ní 1947 Zik òun ló wá lọ́jọ́ lórí ẹgbẹ́ yìí o ó wá yí orúkọ padà sí NCNC ìyẹn Nigerian National Census of Nigerian Citizens ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn gangan ni mo fẹ́ jẹ́ ká mú sọ gbogbo ìbò tó ń dì lẹ́kọ̀ọ́ nígbà yẹn ẹgbẹ́ Zik ló wọlé fẹ́ rántí ọ̀rọ̀ ìbò tá a dì ní 1951 ìyẹn regional election
gbogbo sí tí wọ́n allocate fẹ́kọ̀ọ́ NCNC ẹgbẹ́ zik ló kó gbogbo èbó wa lọ ìyẹn ló wá fún zik l'opportunity tó fi lóun fẹ́ jẹ Premier Western Legion ní 1951 tẹ́ ẹ bá rántí ká dúpẹ́ lọ́wọ́ àwọn akin ilẹ̀ Oòduà tí wọ́n dúró nígbà yẹn gẹ́gẹ́ bí ọmọ akin tí wọ́n lọ gbé ẹgbẹ́ Ìbàdàn People's Party wá Ìbàdàn People's Party yìí o àwọn ni wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ Awólọ́wọ̀ nígbà yẹn táwólọ́wọ̀ fi di Premier Western Legion nígbà yẹn àwọn ìtàn tó gbóná ń bẹ fọmọ aládé ó yẹ kí kálukú gbọ́ ká lè dìde lójú oorun ẹ̀yin tẹ́ wà níbẹ̀ tẹ́ ẹjọ́ ọmọ aládé ẹ pẹ̀lẹ́ o ọ̀gá wa deputy speaker nílẹ̀ Yorùbá nílẹ̀ ọmọ aládé nílẹ̀ Oòduà à ń sọ wípé no to indigenous bill àwa ọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá o ẹ lè lọ ṣe indigenous bill nílẹ̀ yín àmọ́ lọ́dọ̀ tiwa àwa ò fẹ́ gbogbo ọmọ aládé gbogbo ọmọ Oòduà ẹ dìde gbogbo ẹ̀yin Èkó Ìjẹ̀bú Ọ̀ṣun Ìbàdàn Èkìtì Oǹdó Ìlọrin Àfọ̀njá Ẹdó ọmọ Oòduà náà ní tó ìdè Kogi ọmọ Oòduà ní gbogbo yín pátápátá porogodo à ń sọ wípé no to indigenous bill ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ dìde ète láti gbalẹ̀ wa lọ́wọ́ wa òun lọ́gbọ́n tí wọ́n ń dá o yìnmírín tí ń dọ́gbọ́n láti gbalẹ̀ wa lọ́wọ́ wa no to indigenous bill nílẹ̀ Oòduà ẹ̀yin ọba aládé tẹ́ ẹjọ́ ọmọ Oòduà ní tòótọ́ iṣẹ́ kàn yìí o kábíyèsí olórí aládé jìgbìnìjìgbìnì ìlẹ̀kẹ̀ Ọ̀ọ̀nìrìṣà Ọọ̀ni Adéyẹyè Ọ̀jájá àfìdí ọlọ́bẹ̀ jálẹ̀ àsìkò tó afẹ́kẹ́ proof orúkọ yìí fún gbogbo wa kábíyèsí o kábíyèsí wa tuntun lọ́yọ̀ọ́ o ọ̀wọ́ adé kábíyèsí aláàfin Ọ̀yọ́ iṣẹ́ yá ẹ dákun ẹ dìde Àwùjalẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú alákéde báńkọ́ alára ajérò ajàlọ́run iṣẹ́ kan yìí o ẹ̀wé adóńkọ́ ọ̀sọ́mọ̀wé tòǹdó déjì Àkúrẹ́ ọlọ́wọ̀ tọ̀wọ̀ iṣẹ́ yá Olúbàdàn nílẹ̀ Ìbàdàn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Àyàngbùnrẹ̀ nílẹ̀ Ìkòròdú o ọba dẹ́rù ọmọ àjòjò mẹ́yẹ ìlú ẹ̀ kábíyèsí ọba Jagunmọ́lú Bàrígà ẹ dìde iṣẹ́ kan yìí o ọba Kílóyè kábíyèsí ọjọ́mọ gbogbo ajìrànkán ẹ dákun ẹ dìde ẹ̀lẹ́ta alájẹdẹ nílẹ̀ Ìjẹ̀dẹ̀ iṣẹ́ kan yìí gbọ̀gbọ̀ kábíyèsí o ààrẹ ọba Oòduà àtẹ̀wọ̀ràn olóòdùà ni mò ń wí lọ́wọ́lọ́wọ́ ẹ dìde Agẹṣin ọba àrìṣà ẹ dákun ẹ bá wa dá sí ẹ jẹ́ ká sojú ọba ó gbọ́ o ẹ jẹ́ káwọn àgbààgbà ó gbọ́ ọba ọlọ́tà ọmọ ọlọ́tà odò ọmọ àròdẹ̀dẹ̀ wọ́n mi ẹ dìde ọba Péyẹmí ni mò ń wí lọ́wọ́lọ́wọ́ ọba Láńlẹ́gẹ́ His Royal Majesty ọba Kazeem Salami Ọ̀ṣọ́fíà ẹ dákun ẹ wá bá wa dá sí kábíyèsí ọba Adékúnlé Adéròmú à ń pè ẹ wá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ ọba Alex Alákẹ́tù ọba Akeem Olúwo ẹ dìde kábíyèsí Aláyàndélú tòdó Àyàndélú bàbá ó tọ́kẹ́ ẹ dá sóhun tó wà nílẹ̀ ẹ dìde ọba Bámidélé Akínwẹ̀ ọba wa Lájùẹ̀ àfúgbé gbogbo àjùẹ̀ pátápátá ọba Lateef Oníkàdé tìkàdé Sùúrùlérè ẹ dákun ẹ dìde kábíyèsí o ọba Bádírù eléjìgbó tí gbogbo láǹgbàṣà pátápátá à ń pè yẹ wá bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ ọba wa Jàfó authority ni mò ń wí lọ́wọ́lọ́wọ́ o Oníbà ẹkùn ẹ dìde ràn wá lọ́wọ́ ọ̀rọ̀ ọmọ aládé lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o ẹ jẹ́ kí bàbá wa Olúgbòǹgbò o ẹ bá wa rán ni sí kábíyèsí ọba Babátúndé olówó rotòwòrò ìṣòkì kán wá bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ ọba Ọládélé Kòsọ́kọ́ à ń pè yín o ẹ dìde ẹ dá sọ̀rọ̀ tó ń lálẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọba wa Arágbìjí tí gbogbo Ìrágbìjí kọ́ ọba kábíyèsí bàbá wa Ràṣídì ẹ dìde ràn wá lọ́wọ́ bàbá wa Tìmì Àgbàlélẹ́dẹ ẹ dìde kẹ́ ẹ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o ọ̀rọ̀ gbogbo ọmọ aládé ló wà nílẹ̀ ẹ bá wa dá sí say no to indigenous bill lórí ewì tó dé o our indigenous rights are non-negotiable ṣe ẹ ti gbọ́ gbogbo Afẹ́nifẹ́re ti UK and Europe chapter ni wọ́n ń ké tantan tí wọ́n ń ké tantan wípé just say no to indigenous bill àfẹ́ nílẹ̀ Yorùbá afẹ́kẹ́ tàbẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re
UK and Europe chapter lábẹ́ bàbá wa Fáṣọ̀rántí ni wọ́n pariwo tí wọ́n ké tata wípé say no to indigenous bill nílẹ̀ ọmọ aládé nílẹ̀ Oòduà àwa ò fẹ́ o no. Ayé kò tọ́ lèmi jẹ́ o wọ́n lè fi yín léèrè pé ta ni gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ayé kò tọ́ náà ní jìnnìjìnnì sọmọ ọdún tẹ̀lé àwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbààgbà wọn á pèjì òdùn táyé kò tọ́ báyìí sí bẹ́ẹ̀. no àwọn ọmọ Yíbò ló ń dára yẹn o kẹ́ lè máa wò pé àárín ọ̀tá níran Yorùbá wà àfi kọ́ lọ́hún gbà wá torí ẹ̀ ìdí nìyí tẹ́ pé tábà ti pé rálì wá báyìí ká jáde ọ̀nà tá lè fi gbára wa nìyẹn o torí pé tábà sì wà nínú Nàìjíríà Ọlọ́run má jà máa jíríà bàbá ṣe bí ìran Yorùbá bá ṣe ń jí àwọn Nàìjíríà ni èmi ò dẹ̀ fẹ́ kí ìran tèmi jíríà orúkọ yẹn gan lásán ẹ̀mọ́ orúkọ máa ń ròyàn ni orúkọ yẹn gan lásán ò dáa Ọlọ́run orúkọ ń ròyàn Yorùbá ní Nàìjíríà tó bá ti ń jí àwọn jíríà ni tó bá ti ń jí àwọn jíríà ni tí rálì wa tó méèyí ni o May 1st lérè méèyí ni ọjọ́ là àti ìmọ̀ ṣùgbọ́n àti mọ oṣù wípé méèyí ni ká dìde ká gba rálì wa ni o ká jáde ni o ẹnu ẹni lèèyàn fi ń kọ méèjẹ ẹnu ẹni lèèyàn fi ń kọ méèjẹ bẹ́ẹ̀ ni àìlè sọ̀rọ̀ bí mo yẹ máa ń sọ ìbẹ̀rẹ̀ orí burúkú ni o rálì wa báyìí ká dìde ni torí bí Fúlàní ṣe ń ṣe titi wọn Samuel Olùlànà ẹ ṣé káàbọ̀ ẹ ṣé kú dìde bọ́dọ̀ mi Ṣakiru Azeez ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan thank you so much ẹ ṣé ẹnu ẹni lèèyàn fi ń kọ méèjẹ àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni Ọlọ́run dálẹ̀ Yorùbá dáadáa Ọlọ́run dá ìran mi dáadáa Ọlọ́run tó wá fi àwọn oríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì tó jẹ́ pé kì í ṣe ọmọ Yorùbá ló yẹ kí ìyà máa jẹ kì í ṣe ọmọ Yorùbá ìyà tó jẹ wá nílẹ̀ Yorùbá yìí ìyà àmọ́mọ̀ jẹ ni ìyà ó fi ìyà ọmọ máa fi ìyà yìí jẹ wá ni bẹ́ẹ̀ ni àwọn olórí wa ọmọ ni so Ọlọ́run dẹ̀ kọ́ ló create Nàìjíríà àtọwọ́dá ní Nàìjíríà so tó bá yẹ pé ohun tọ́lọ́run create ní ìsìn ni nílé kò sí ta ló fẹ́ bọ́lọ́run jà lè bọ́lọ́run jà Ọlọ́run ṣe bá jà bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn èèyàn ló create Nàìjíríà níbi ọgbọ́n àrékérekè tó fi create Nàìjíríà tó fi amalgamate wa ní 1914 so àwa fúnra wa náà bá tó jẹ́ pé èèyàn ló create Nàìjíríà yẹn àwa fúnra lè sọ pé àṣẹ mọ́ àdàrú bẹ́ẹ̀ ni ibẹ̀ la lọ báyìí nísìnyí o ẹ jẹ́ ká dìde ká pọ̀ jìbà torí pé Fúlàní ṣe títí ẹ̀ àwọn sọ pé Usman Dan Fodio bàbá àwọn wọ́n sọ fáwọn pé àwọn làwọn ní Nàìjíríà àdè bá wọn jiyàn sí àbá wọn jà sí àwọn lọ ní Nàìjíríà kó máa gbé Nàìjíríà wọn lọ àwọn politician náà tó jẹ́ pé tó bá fẹ́ wà nínú Nàìjíríà káwọn náà máa bá Nàìjíríà lọ bẹ́ẹ̀ ni àwa tá jẹ́ pé ọmọ Yorùbá ni wá Yorùbá ni mí Yorùbá ni ràn mí káwọn náà wà nínú káwà nílẹ̀ Yorùbá ní ìsìn ẹ wá gbọ́ ohun táwọn àwọn Yíbò náà tún sọ wọ́n lọ tí alábàgbé ní sọ́lẹ̀ kékeré á máa gún rí ẹni ẹ wá gbọ́ ohun táwọn Yíbò náà sọ ọmọ Yíbò tó jẹ́ pé nílé wa ní Sùúrùlérè táwọn ọmọ Yíbò ẹnìkan ló máa fẹ́ gbalé ńgbà yẹn o láti wá sí èèyàn kan ló máa fẹ́ gbalé ńgbà yẹn tó máa gbé Ghana must go ló máa fi gbẹ́rù wá láti ìlú wọn o kí ọdún yẹn tó parí wọ́n ti tó 6 nínú yàrá alájà sọ pé wọ́n máa lé wọn tì ní wọ́n dẹ̀ máa ń sanwó lórí púpọ̀ ara wọn wọ́n máa ń sanwó wọ́n máa pọ̀ wọ́n máa bí sí wọ́n máa rẹ̀ sí nínú yàrá tó gbà yẹn báyìí ní gbogbo wọn tó máa máa ṣoríire ọmọ ìpínlẹ̀ Yorùbá ilẹ̀ tó jẹ́ pé Ọlọ́run dìdí ilẹ̀ tó ní oyin tó ní ọ̀rá tó ní wàrà ní ilẹ̀ Yorùbá wọ́n wá wò pé ní ìsìn àkókò fẹ́ gbà tán lódìndín ẹ má jà gbà fún ọ ẹ wá gbọ́ kẹ́ ẹ lè mọ̀ yí pé mi ò parọ́ o èmi ò ń parọ́ ohun tí mi ò bá rí mi ò ní sọ ẹ wá gbọ́ àwọn ọmọ Yíbò lélẹ́yìí o. We must take Lagos must. The people who want to keep it are fighting. We that want to take it must fight harder. Ẹ máa gbọ́, ó ní we must take Lagos. The people who want to keep it are fighting. Wípé àwa ń jà ń bára wa jà. Wípé àwọn ẹ má jẹ́ n sọ̀rọ̀ sí. Ẹgbọ́ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí. The people who want to keep it are threatening. We that have to take it must prepare for that threat. There is no new thing they are going to do now in Lagos. We already know what they will do. Therefore, we must prepare in our large numbers to go to our polling unit. You must encourage your parents that came out before. You must tell your friends that don't have PVC, come and help me protect my parents. We are going to vote so that you will live in Lagos, so that I will live in Lagos, so that we can protect ourselves. Because if we do not take Lagos, I do not know if you can still stay in Lagos. To stay in Lagos, you have to win Lagos. It is that straight. To remain there, we must win. To remain there, to do that your business, for your parents to go to that church, for you to... Wọ́n ní ohun tó bá wà nínú ọlọ́tí ń sọ jáde. Even kò jẹ́ pé fídíò yìí ó ti pẹ́ tàbí pé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ lè ṣe ni kẹ́ lè mọ̀ wípé ogun tí wọn Yorùbá ń jà ó pọ̀. Bá ṣe bá Fúlàní jà, là ń bá Yíbò jà. Àwa ta dẹ̀ ní nǹkan bóyá àmọ̀yẹ ní kí n pè àwa mọ̀yẹ àwọn politician wa ni wọn mọ̀yẹ tó rólè ni wọ́n
olè olójú kòkòrò ni wọ́n ṣe ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ pé kẹ́ lè máa rí pé ojú wọn wà nílẹ̀ Yorùbá gidi gan ni. So ẹ dìde ẹ̀yin rán mi o, ẹ dìde fún rally yìí ni. Stay in that estate, to enter that bus, that Marua, you must win. It has come to that. Tinubu has brought the country to a precipice. The only way is to defeat them so we can lock them up and send them to jail. The only way is to defeat them so we can put them in prison where they belong. We must. It is not a matter of an answer. What you must fear is fear itself. That fear you have is what you should be afraid of. Because these people do not care whether you voted or not. They will attack you in your shop, in your house, on your street. To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him, and then use 70% of it to do a one bear, and then use the other one to smoke, and then in 6 months I'm back to Monile, I will commit suicide. Just within a space of 10 years, I will sell my father's land, my father's house, because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with a greater percentage of people that live in Lagos. I heard what someone said here. The truth is that most of all these people that drag Lagos are not even Lagosians. They don't even know where they are. They are like slaves. They are like slaves. Some of them, they don't even know their mother because of the nature of the cultural exhibition and phenomenon of Yoruba culture. They are promiscuous in nature that they don't protect family lineage. So the person that they call father may not even be their father. So they've been living in Lagos, and when you ask them where are you from, they will tell you Osun State. Where in Osun? An average person you see will tell you he's from Ijebu. When was the last time you went to Ijebu? They can't remember. That is not the case of an Igbo person. So they find it very hard to understand how these people build two lives. An average Igbo person builds two lives. One is in the east, and one is wherever he's based. Because there's a saying in Igbo language that says, Ebonyi Bikona watching. Anywhere you see an Igbo man, he will be well established. At the same time, when you follow him to his village, you will know he's an Odogu. The name Odogu is not just a fanciful name. It's a name that stands for a man that really understands the nature of Igbo-ness in him, knowing that whenever we are done doing all these things we are doing in the city, follow me, go back home. You will know where I'm coming from. So it's beyond their imagination that since the war ended in 1970, they were thinking that they will have an advantage over these people that were given 20 pounds, but growing exponentially. So their parents had this grudge, this beef against Igbos, and they fought not just themselves. They hired Britain, Russia, Egypt, and other countries, and yet they couldn't really decimate these people completely. So they are upset that their fathers failed in establishing themselves. Now they are in their youthful age, and they have seen exactly the same pattern of life that their fathers failed is manifested in their own life. So sometimes when you look at it, it's not really something I take too personally. I see it as a bunch of failures. So that's why you will see someone that is living in gutter, living in areas in Lagos. Lagos is a cesspit. Lagos smells like an abattoir. Anybody that's walked in Lagos and have lived in Lagos will tell you. The reason why people come here is because of opportunities. So do not even see it as people really like coming to a place where they wake up 4 o'clock in the morning to get to work before 8 and then leave their workplace at 8 to get to work, to get home before midnight. That is not life. An average life of someone living in Lagos State is actually 47 years old. So if you're in Lagos and you're 47 years old, you're already an ancestor because you should have died. That's how bad that city is. But then people glorify it because there is no other option in Nigeria. That is why you will see someone that is on the timeline dropping their OPay or PAMPay account, but then standing on a mandate of a man that is utterly useless. So when you see these things, don't really feel so sad. Feel sorry for them. Feel sorry. Because in every aspect of human index development, you cannot match whatever that is going on in the southeast, what is going on in the southwest, excluding Lagos, because Lagos has that preference. Do you know the reason they don't want to build the Apapa road? For the last 10 years, they've been working on Apapa road. You know why? Do you know the demurrage? If you send your container to Nigeria today, do you know the demurrage you're going to be paying in that Apapa? Because by the time the trailer that will take your container out of wharf will get there, we're paying demurrage of 50,000 per day. So they are making money for the people that feel they own Lagos. So they are not going to make things work.
my last point. The reason why Nigeria will never work and for you to have a system where there will be equality is because they know once there's a level playing ground, Igbo people will be at the top. The only time Nigeria experienced exponential economic growth was when you had the Igbos in the civil service. And that was the reason they were upset. And that was the reason Shagari said that if they can't find another white person, they will rather find an expatriate, someone they will pay, but they will never allow those people to come into power. They know that the moment an Igbo person comes to power, an average Igbo person is a Republican. And that's why people say that, Igbos will prefer to pay or bring in an outsider instead of bringing their own brother, because an average Igbo person will want someone that can do the job, regardless of if you're an Igbo person or not. It is only Igbo people that do like that. They want job to be done. Every other person, including Yorubas, I worked in Lagos for 10 years, and I can tell you this categorically. They will bring their brother, they know that this brother is lazy. They will keep the person in the office to constitute nuisance. An Igbo person will sack you the next day. Even if you're my brother from the village, if you're not performing as you should, I will sack you the next day. But they will not do that because they want someone to be doing the ballet, babami, morning, afternoon, night, constituting nuisance. I'm not saying that this is every one of them, because I've worked with wonderful, I have friends of Yoruba extraction, but I can tell you that the majority of them, when you say majority, then you can do the math, probably. Maybe there's no figure because we don't even know how many we are in Nigeria. That's why they claim that Igbos are minority. When Igbos are not. You can say that our landmass is small, but in terms of population, we are not minority. Things have happened to prove this. The last election proved it. If you have a decent, free, and fair election in Lagos State, and Igbo people support one person, the person will win with a landslide margin. You know these things, so they are afraid. All these things, 1 minute, okay. All these things you are seeing is just their manifestation of the fear they have in them, that if you allow these people to keep growing at this rate, that they will wake up one day and they will chase them down to Chad. Because if you give Igbo people more 10 years in Lagos, I can tell you categorically, the Yorubas will become minority and they will turn to complete beggars. They will be beggars littered all over Lagos. And this will be the people that call themselves owner of Lagos. I'm not saying we don't have wonderful Yorubas. I'm saying that the minions, the twats that are on social media making noise and saying that they are standing on mandate and supporting all forms of abuse, intimidation, harassment, killing that is going on in Lagos State, these people don't even matter in the grand scheme of things. Let me yield here. Thank you for the opportunity. Perfect. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run alábàárí bá wí tí kì bá ṣe pé àwọn olè ìjọba wa àwọn politician wa olè olójú kòkòrò wọ́n ní kinní wọ́n ní kẹ́ jẹ ẹni egungun ni wọ́n ní kẹ́ sọnù ẹni ẹran wà ń bẹ ẹ jẹ́ kí Yíbò lọ ẹ jẹ́ kó di president ẹ jẹ́ kó àwọn ló ń fa wàhálà fún wa ó kò kí ń jẹ́ ti bàbá tọmọ kó má nàlà Yíbò níbi tó ti wá kẹ́ jẹ́ kó máa lọ ẹni ọ̀hún lọ ẹgbẹ́ gbogbo rádaràdà tó ń sọ báyìí nísìn àbí wọ́n ti ní ìsìn wọ́n sì bá ṣì wà nínú Nàìjíríà wọ́n sì bá ṣì wà nínú Nàìjíríà wọ́n máa sọ fún wa pé yes àwọn làwọn ní Nàìjíríà àwọn làwọn ní Lagos àwọn làwọn ní ilẹ̀ Yorùbá ilẹ̀ wọn ni ẹjọ́ máa lọ oníkálukú máa lọ ẹ máa wò ó dẹ̀ ṣe wá wà yẹn o àwọn ọmọ Yíbò yìí o lóòótọ́ mi ò mo sì prefer àwọn ọmọ Yíbò ju Fúlàní lọ mo sì like àwọn ọmọ Yíbò ju Fúlàní lọ ṣùgbọ́n àwọn gan ìgbéraga wọn pọ̀ jù àwọn gan tó bá rí àkàrà tó bá rí ẹ̀kọ́ wọn á jẹ àkàrà wọn á máa wá àkàrà sí ni wọ́n ṣe wà yẹn wọn ò lè lè lọ sí ìlú wọn wọ́n ta ilẹ̀ fún yín òun lélẹ́yìí lára àwọn ṣífù wọn kan lélẹ́yìí máa kà fún yín ní nǹkan tó sọ láwọn ọmọ Yíbò ẹ wò láwọn ọmọ Yíbò òun lélẹ́yìí máa kà fún yín o lè ta ilẹ̀ fún yín ìkan nínú àwọn ṣífù wọn lélẹ́yìí ẹ bá gbọ́ nǹkan tó sọ ó ní it is our tradition we don't sell land to non-indigene of the state. It is our tradition. We don't sell land to non-indigene of the state. Let anyone say whatever they want. Some people from Irobo, Ikwere, Edo, etc. Even nearby kingdom, we don't send land to non-indigene. Wọ́n lẹ́ta òun ni àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn Ikwere, Edo, etc. Irobo wọ́n ní àwọn ò lè ta ilẹ̀ fún wọn. Lè lọ Yorùbá lè lọ sílẹ̀ Yíbò ní ìsìnkú sọ pé o fẹ́ ra ilẹ̀ kọ́ ta fún ẹ wọn ò ní ta ilẹ̀ fún ẹ bẹ́ẹ̀ ni wọn ò ní ta ilẹ̀ fún ẹ wípé wá lọ sí ilẹ̀ Yíbò wípé sọ pé o fẹ́ ra ilẹ̀ wọn ò ní ta fún ẹ àwọn ilé ń wá Yíbò ló bu wá bẹ́ẹ̀ ní sí pé táwọn bá ti ra ilẹ̀ lọ́wọ́ wa àwọn máa mú owó àwọn máa fi ṣe patí àwọn máa fi ṣe owó wà ń bẹ̀
wọ́n ti ra gbogbo ilẹ̀ wa tán ẹ fẹ́ tó tẹ díẹ̀ báyìí ló kù fún yín Ọlọ́run ẹ máa tẹ tá bá ti gba ilẹ̀ Yorùbá wa tán ẹ wò ẹ jẹ́ fi sẹ́nu kádákẹ́ ẹ jẹ́ fi sẹ́nu ẹ má wọrí akèrègbè yín ló máa sọ akèrègbè yín ló máa júwèé bí ta máa sòun mọ́ bẹ́ẹ̀ ni ṣe rí báyìí ní ìsìn tí a bá tètè kúrò nínú Nàìjíríà tí a bá tètè kúrò nínú Nàìjíríà a jẹ́ pé we are sitting on a keg of gunpowder bẹ́ẹ̀ ni we are sitting on a keg of gunpowder tá a bá tètè kúrò nínú Nàìjíríà ẹ jẹ́ ká tètè máa lọ o tá a bá ti rálì wá báyìí ní ìsìn wọ́n ti pè é mọ́ǹtì lọ sọ pé a máa ṣe rálì bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká máa lọ ṣé ti gbọ́ ẹ jọ ẹ jáde tẹ́rù bá pọ̀ níta àgbàlẹ̀ wà bẹ́ẹ̀ ni torí pé àgbàrá ò sọ pé òun ò ní àgbàrá ò sọ pé òun ò ní léwó onílé ni ò ní gbà fún àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá dẹ́kẹ̀lélẹ̀ wọ́n fi àpò lọ́ fi ru ìyà àpò lọ́ fi ru ìyà wá fún wa o àwọn àgbààgbà Yorùbá àpò ni wọ́n fi ru ìyà wá fún ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n ti traumatize wa wọ́n ti fún wa ní trauma wọ́n dẹ̀ insult sensibility wa so wọn ò ráyè títí wa àwa fún ara la máa gbára wa sílẹ̀ bẹ́ẹ̀ ni bí mo ṣe máa ń sọ ẹnu èèyàn lèèyàn fi ń kọ́ mí ìjẹ́ o ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o Yorùbá ní sọ pé àkínẹ́ ni nímọ̀ sàn ká mú kíkan àwọn aròbí pé bóyá gbogbo àwọn ìran Yorùbá tí mú kíkan báyìí o kọ́lọ́run jẹ́ ká mú dídùn ni o aròbí pé bóyá àwọn wèrè kan máa sọ pé Tinubu wípé ó kọ́ ọmọ Yorùbá sínú kábínẹ̀tì ẹ̀ ọmọ Yorùbá ní lágbájá ọmọ Yorùbá ní tàmẹ̀dù ọmọ Yorùbá ní láyé kíní kan l'Ábùjá ọmọ Yorùbá ló fi síbí báyìí ọmọ Yorùbá help ọmọ Yorùbá tó kó síbẹ̀ ta ló help ọmọ Yorùbá help àwọn ọmọ Yorùbá tó kó síbẹ̀ tá rò bí pé bóyá wọ́n tún máa ṣe dáadáa fún ran Yorùbá irọ́ àwọn gan ló worst báyìí o wàláì ó dàbí pé ìgbà Buhari gan ó fẹ́ lè bẹ́tà Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ gbogbo ìtàn bá bọ̀ ó dàbí pé ìgbà Buhari gan fẹ́ lè bẹ́tà nítorí pé ọmọ Yorùbá tó wà ńbẹ̀ èmi ò rí kókó nǹkan tó ọmọ Yorùbá tó wà ńbẹ̀ tó ń ṣe fún wa o Yorùbá lè sọ pé akínẹ́yìn ní mọ̀sán kọ́ mú kíkan ni ìran Yorùbá mú kíkan o ebi ń pa ìran Yorùbá bẹ́ẹ̀ ni kò síṣẹ́ nílẹ̀ Yorùbá àwọn youth wa gbogbo wọn pátápátá wọ́n ti ń ṣe hookups wọ́n ti ń wà lórí kolos wọ́n ti ń wà lórí ṣíṣà wọ́n ti ń wà lórí ìfẹnujá wọ́n ti ń wà lórí ìfètèjá club lọ́lọ́ ọtí ohun ògùn olóró lọ́mú in fact oríṣiríṣi kò síṣẹ́ àwọn Yorùbá dẹ̀ sọ pé wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣùn yálò ẹ káàbọ̀ sísà mi àṣà àti ìṣe ẹ káàbọ̀ ẹ ṣé gan thank you so much ẹ ṣé mo dúpẹ́ ẹ má bínú wọn fún mi báyìí ẹ ṣé gan bẹ́ẹ̀ ni so rálì yẹn òun la lè fi gba ara wa sílẹ̀ o ẹ má dá wọn tó sọ pé rálì lọ fẹ́ ṣe ṣé rálì lọ fi ń gba nation kò sẹ́ni tó ní monopoly bó ṣe ń gba ìlú o èmi náà mọ̀ pé gbogbo ọ̀nà tá a bá gbà láti fi ṣe lọ́lọ́run máa náwó sí iṣẹ́ tọ́lọ́run ti parí ni Yorùbá ta fẹ́ gbà yìí àsìkò ti tó iṣẹ́ tọ́lọ́run ti parí àwọn olóṣèlú wa náà dẹ̀ mọ̀ ìpásìkò ti tó wọ́n mọ̀ ìpásìkò ti tó o lè olójú kòkòrò lọ ń ṣe wọ́n o àwọn fúnra la máa gbára wa sílẹ̀ o torí àwọn eléyìí ò nífẹ̀ẹ́ wa o wọn ò nífẹ̀ẹ́ wa ọba Tinubu ọba ti tiwa lọ o bẹ́ẹ̀ ni ọba Tinubu ọba ti tiwa lọ o ọba ti tiwa lọ o bàbá Tinubu bó ṣe wà yẹn àwọn gan kọ́ ló ń rùlù wa àwọn kọ́ wọ́n bí as figure-head ni àwọn lọ máàkì rẹ́gísítà ní wọ́n dẹ̀ ti máàkì rẹ́gísítà so ẹ má jẹ́ àgbà kan lọ sí 2027 bíi ti báwo wọ́n ń ṣeré ni torí báyìí ní ìsìn wọ́n ti ń bẹ̀rẹ̀ campaign báyìí ní ìsìn gbogbo èmi ni wọ́n ń pa wá o wọ́n ń ṣe kinní kan o wọ́n ń ṣe gbá o kò kọ́ bàbá Tinubu ò rí yín o bàbá Tinubu bẹ́ẹ̀ pé wọ́n ṣe ń pààyàn ní Plateau tó ń pààyàn gan ní about last week 2 weeks ago bàbá Tinubu wà ní France ni tó ń gbádùn ní titi wọn ẹ ṣé gan ẹ ṣé mo dúpẹ́ sísà mi Olúwatóyìn Deborah sísà mi àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ẹ ṣé mo dúpẹ́ káàbọ̀ bọ́dà mi Shakura sis ẹ ṣé gan sísà mi Fásánmi Kíkẹ́ Fásánmi ẹ ṣé mo dúpẹ́ dádì mi má sùn dádì mi má sunkún olùrántí ẹ ṣé ẹ káàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ thank you so much ẹ ṣé gan ẹ ṣé inú mi dùn bẹ́ẹ̀ ni so mi mọ nǹkan tó ń ṣe YouTube mi mọ nǹkan tó ń ṣe
so rally wa tó ti pè ẹ jẹ́ ká jáde ẹ má dáhùn tó sọ pé wọn lè fi rally wọn lè fi gbà á máa fi gbà ó á máa fi gbà bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé pásìkò ti tó gbogbo ọ̀nà tí bàbá Professor Banji Akintoye tó bá dẹ̀ fẹ́ gbà láti kó wa Ọlọ́run ti sáyẹ̀nsì àwa ní kẹ́ jẹ́ ká jáde torí àwọn politician wa yìí wọ́n ráyè títí wa lẹ́yìn pé tó bá ti yẹ lẹ́yìn àwọn ọmọ wọn ìyàwó wọn pẹ̀lú àwọn fámìlì wọn wọ́n ráyè títí wa o bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn wọn mọ̀ pé bí ń pọmọ ẹnìkan kan o àwa fúnra la máa gbára wa sílẹ̀ o alágbẹ̀dẹ wa tó dẹ̀ lu irin lójú kan ó ní ohun tó ń wá bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà àwa ni ká dìde gírí èkó lá ọmọ sọ pé máa fẹ́ pòwe mi mọ́ pa àwọn Yorùbá sọ pé èkó lá gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ èkó lá bá ń gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ ni reason torí pé èmi ìfúnra mi gan ti bá ra ilá tí bá ti rọra ṣẹ́ níbi ìdí yẹn tí bá rí wípé eléyìí ti kó máa ń sọnù ni ẹ̀rí kó gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ nìyẹn Yorùbá pé Yorùbá dùn Yorùbá pé èkó ọyàn ní èkó lá ó gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ àwa fúnra wa ní kẹjẹ ká gbára wa kúrò nínú ìyà yìí ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn àwa fúnra ní kẹjẹ ká gbára kúrò nínú ìyà yìí Ọlọ́run ò dá wa mọ́ yà Ọlọ́run Ẹlẹ́dàá gbọ́ ìyà yìí kì í ṣe àtọ̀run wá artificial ni ìyà tó ń jẹ wá yìí ẹ jẹ́ ká gbára kúrò nínú ìyà ẹni lèèyàn fi ń kọ méje o àwa fúnra la lè gbára wa kúrò nínú ìyà yìí o Ọlọ́run Ẹlẹ́dàá gbọ́ torí ọ̀jẹ̀lú làwọn politician wa wọn ò ráyè títí wa rárá wọn ò kí ẹ̀ wọn ò rán wá bẹ́ẹ̀ ni wọn ò rán wá bẹ́ẹ̀ ẹ wá wò kẹ́lẹ̀ mọ́ pé olórí burúkú ìfẹ́ ṣépè fún wọn but anyway mi ìfẹ́ ṣépè ó kàn fẹ́ wá ní èpè yẹn fẹ́ wá torí pé ẹni tó bá ti jẹ́ pé lépè tó bá ti wúwo èpè ó gbọ́dọ̀ máa gba èpè ni but mo ń try láti sọ pé kí n má ṣépè fún wọn mi ìdẹ̀ ní iṣẹ́ bọ́dà mi kò kì í sí wa bẹ́ẹ̀ mi ìṣépè o mi ìṣépè ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ sísà mi àṣà àti ìṣe mi ìṣépè olórí burúkú ni wọ́n ṣùgbọ́n mi ìṣépè Ọlọ́run olórí burúkú ìṣépè àbí bẹ́ẹ̀ kọ́ olórí burúkú ìṣépè so ẹ wá wò kẹ́lẹ̀ mọ́ pé àwọn pípù yìí wọ́n ráyè tí wáyé ìjẹkújẹ ló ń jẹ wọn kí ẹ̀ nípa wa rárá so àwa fúnra wa báyìí ní ká gbára wa kúrò lọ́wọ́ wọn ẹni tó ń la oyin tó ń jẹ wàrà yìí wọn ò rí wá ẹ jẹ́ ká gbára kúrò wá ṣe lè gbára wa kúrò lọ́wọ́ wọn náà ní rálì yìí wọn pọ̀ tó wá tó bá ti gbé ọjọ́ rálì báyìí kí gbogbo ká dìde tán ni bẹ́ẹ̀ ni torí pé tí a bá tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́ nìsín ọ̀bọ má gbé wa wọ̀gbẹ́ o tí àwọn Fúlàní yẹn bó ṣe wà yẹn wíṣù aláàmù lọ dúró dè báyìí nìsín táwọn Fúlàní yẹn bá ti rí aláàmù tó bá ti blow wíṣù fún wọn báyìí tó bá ya wọ Nàìjíríà àwọn nǹkan tó dẹ̀ wà lọ́wọ́ wọn kò dẹrùn rárá a ní mo rí fídíò kan tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jà ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń já àwọn tàwùtàwù ìbọn yẹn ọ̀pá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń já nínú láìlọ́ọ̀ ní báyìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń já tuntun ní ta ló ní mi ò gbébọn níbi mo ṣe wà yìí ṣàṣà lọ́wọ́ àwọn Yorùbá òun fẹ́ wà láà fàájì láwálé ayé wa wá ṣe ká lọ patí kọ́ pa màálù ká ṣe fàájì kọ́ lọ pọ́ọ̀bù ni irọ́ Yorùbá òun àwọn ònẹ́mi wàhálà so tẹ́lẹ̀ bá wá fẹ́ kí ogun wá ka yín mọ́lé ìdí nìyẹn tẹ́ máa fi tètè jáde fúrálì yìí o ká gbára wa sílẹ̀ ní ẹ jáde fúrálì ká gbára wa sílẹ̀ o torí ẹ lómi ọ̀bẹ ẹnu yàrá ò mú o ọ̀bẹ ẹnu yàrá ẹ̀ wà láì kò lè fi gé nǹkan kan kó mú ó sì máa tẹwọ́ mọ́ báyìí ni ṣé òun ni tí Fúlàní bá gbé bọ̀dé lọ́wọ́ AK-45 AK-47 ẹ jáde o kẹ́lẹ̀ mọ̀ ipá àwọn olórí wa àwọn politician wa yìí wọ́n ya wèrè gidi gan ni wọ́n kó owó yẹn gidi gan ni wọ́n ná nínàkúnà ni ẹ wá gbọ́ ẹ jẹ́ play video yìí fún yín kẹ́ wá gbọ́. For former governor gets 6 new cars every 3 years, even if he's opening a car shop. Deputy gets 3 or 5 cars every 3 years. The former governor gets a house in Lagos and in Abuja, any place of his choice. Why the deputy gets a house in Lagos only? Free medical care for the governor, his deputy, and their families for life. They are also entitled to cooks, steward, gardeners, and domestic staff, all pensionable. Worst of all, 300% of annual basic salaries every 2 years as financial allowance for the governor and his deputy. Also, 100% of annual basic salaries as house maintenance allowance. The house you build, you still maintain it for them. 2 DSS officials, 1 female officer, of course, for Madam, and 8 policemen. No wonder there are none left to guard the rest of us. Deputy governor gets 1 DSS operatives, 2 policemen. And then, listen to this also. 25% of annual salaries for personal assistants. You must get personal assistants. 30% of annual basic salaries as car maintenance. So those 6 cars, you still maintain them for them, in spite of what they had taken while in office. 20% of annual basic salary also as utility allowance, no name. Pensionable drivers, no limit to the numbers.
And finally, severance benefits, like 300%. Despite all this, some of these former governors still turn the Senate into a retirement home, while others are ministers, all drawing salaries in spite of these pensions. Unfortunately, the entitlements they enjoy are far more than what political office holders in developed and rich countries enjoy. More of why we will continually remain a developing country. You can't close your eyes to this ugly trend and pretend to fight corruption. It's impossible. We almost realize that we are the ones in opposition in Nigeria and not the political office holders in either APC or PDP. And we can't build a strong and virile country where public institutions work by emptying the state treasury to take care of a few who govern the state for a maximum of 8 years, while those that served the states during their youthful years for 25 years are dying by stomach for lack of pension. My advocacy today would be, if we remove the houses in Lagos and Abuja, the 300 and 100% of annual basic for furniture allowances and house maintenance allowance, cut down the number of cars to 2 at 5 years and reduce the number of policemen to just 2, we would have saved enough to fund or fix some of these dilapidated roads and abandon public hospitals. ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ṣé bẹ́ẹ̀ àwọn gómìnà yín kọ́ nìyẹn ni ẹ rí wípé àwọn ń jẹ ayé níjẹkújẹ bó ṣe wù wọ́n ni wọ́n ràn wá ṣé gbogbo eléyìí ṣé nǹkan tá ẹ jẹ́ ká kúrò nínú ìyà yìí o ìyà líle tó fi ń jẹ wá yìí o wọ́n rí wa o ṣé ẹ gbọ́ bó ṣe ń ná owó wa wọ́n á tún kó owó yẹn títí báyìí wọ́n á tún máa fi ra ilé fún àwọn ọmọ wọn mo wo fídíò kan ọmọ kò dárúkọ bàbá ẹ o but ìkan nínú àwọn ọmọ politician wa ni ó sọ wípé Ọlọ́run mi mọ́nú fóònù tó wà tẹ bá gbọ́ gbogbo iye owó tó bàbá ẹ̀ ti ra ilé fún UK ló wà bàbá ẹ̀ ra ilé fún sí UK wọ́n sọ pé iṣẹ́ wo ló ń ṣe ó ní òun ò ṣiṣẹ́ at least ọmọ yẹn ó bí ọmọ 23 years bí nǹkan ni ó ní òun ò ṣiṣẹ́ ní UK tó wà bàbá ẹ̀ ra ilé fún ó ń live bí Ọlọ́run nǹkan wò báyìí máa gbé wá bí àwọn ènìyàn bá wà máa gbé wá owó wa ló fi ra ilé fún ọmọ onílùú òyìnbó táwọn ọmọ wọn ń jẹ ayé wọn ò ṣiṣẹ́ àwọn ló máa ṣe irú iṣẹ́ táwa ń ṣe tá máa lọ láàárọ̀ tá máa dé nírọ̀lẹ́ àwọn ò lè ṣe é kẹ̀ àbọ̀ ti ṣe é ṣá club lẹ́wọ̀n máa rí wọn bàbá wọn máa fún wọn ní owó every month bàbá wọn ó ní bẹ́ẹ̀ ló sọ pé bàbá ọ ní kò sọ ètò wáyé tábìlì ẹsẹ̀ pé èèlò ló máa ń rí ní every month bàbá ẹ̀ máa ń sọ ló máa ń send sí every month ó ní wọn ò fẹ́ sọ rárá ní owó wa ní o wọ́n á ṣe náírà sí pounds owó wa ní o kò dẹ̀ ṣiṣẹ́ ó dẹ̀ ń dán ọmọ kékeré ẹjẹ́ àdìdè o òṣìṣẹ́ wo gbọ́dọ̀ wà lóòrùn kájọ máa jẹ́ wà bòjì o ẹjẹ́ àdìdè o rálì wa tó ń bọ̀ yìí torí pé United Nations kò kí ẹ̀ nípa ìdàgbàsókè wa ní Nàìjíríà United Nations kò kí ẹ̀ nípa ìdàgbàsókè wa o IMF wọn kí ẹ̀ nípa ìdàgbàsókè wa ní Nàìjíríà wọn kí ẹ̀ nípa ìlọsíwájú wa bẹ́ẹ̀ ni UK wọn kí ẹ̀ nípa ìlọsíwájú wa US wọn kí ẹ̀ nípa ìlọsíwájú wa France wọn kí ẹ̀ nípa ìlọsíwájú wa United Nations wọn kí ẹ̀ nípa ìlọsíwájú wa gbogbo everybody gbogbo pátápátá wọn kí ẹ ní nípa ẹlẹ́rù ló ń kọ́ gbẹ́rù ẹ o bẹ́ẹ̀ ni anybody àwọn gbogbo pátápátá ṣá gbogbo àgbáyé wọn kí ẹ nípa wa ẹlẹ́rù ló máa kọ́ gbé ẹrù ẹ o níbi tó ti wúwo káwọn èèyàn tó bá gbé o ẹ jẹ́ ká dìde wọn kí anybody ò kí ẹ nípa economy wa wọn kí ẹ nípa Nàìjíríà wọn kí ẹ ní kankan bẹ́ẹ̀ ni tábà sọ̀rọ̀ àwọn náà máa wòrì tí àwọn tó wá ń kó nǹkan wa táàdẹ̀ sọ nǹkan kan wá bìlì kò tẹ́ wa lọ́rùn ni so ẹlẹ́rù ló máa kọ́ gbé ẹrù ẹ̀ rálì tán pé yìí àti ìmọ̀jọ́ tó bá ti mú ọjọ́ ẹjọ́ tó lọ lọ́hùn ẹ dìde gbogbo ẹni tẹ̀lé fẹ́ lọ fún rálì náà tẹ́ bá ti ń lọ ẹjọ́ tó lọ lọ́hùn torí pé àwọn DSS àwọn ọlọ́pàá àwọn gbogbo àwọn tó bá fẹ́ rán wá wípé kán wá bá wa ẹ mọ̀ pé ìkà ni wọ́n ìkà ní Nigerian government ìkà ni wọ́n lójú àánú a mọ̀ pé oníṣe wọn wọ́n máa fẹ́ ṣèṣe wọn wọ́n máa fẹ́ fi tear gas láti fi lè intimidate yín ẹ má dá wọn lóhùn ìtàláwà àti dúró tán torí pé tí a bá bọ́ síta tí a máa gba nǹkan tá a fẹ́ gbà àtó wọlé ni so ẹ prepare ara yín jáde ẹ lè mú bí mo ṣe ń sọ náà ẹ mú handkerchief dání kẹ́ fi sínú kerosene tẹ wá fi sínú nylon kó má bàa dry bí lẹ́yìn pé nù kékan ni ẹ gbé báàgì ẹ pọ̀n sẹ́yìn ẹ gbé dání tó bá ti fi tear gas yín ẹ fi bọ́ ojú yín ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dira dání jáde ẹ fi bọ́ ojú yín kò ní ìfẹ́ sí lójú yín tó bá dẹ̀ pé powder milk náà lẹ nílé ẹ dà sínú powder milk ẹ fi sínú agolo ragolis ẹ dà síbẹ̀ ṣe ti gbọ́ kẹ́ ṣèkẹ̀ kẹ́ gbé dání sí báàgì tẹ bá pọ̀n sẹ́yìn ẹ gbé sáré ẹ mú kinní náà dání raincoat tẹ bá ní raincoat ẹ mú dání bẹ́ẹ̀ pọ̀ umbrella kékeré náà ni ẹ ṣáàdì ẹ gbé báàgì sẹ́yìn ẹ kọ báàgì tẹ́ bá ní báàgì ní ìsẹ́yìn tó bá lówó ẹjọ́ Ọlọ́run á pèsè owó fún yín ẹ lọ ra báàgì kẹ́ di gbogbo nǹkan sẹ́yìn ṣe ti gbọ́ ẹ dì sẹ́yìn jáde ẹ jáde pé yes ìtàláwà alọ́gbẹ̀tọ́ wa ni
ẹ múra jáde kúrò lé ṣe ti gbogbo kan tẹ bá lè dì sínú báàgì yín ẹ dì í sí ṣe ti gbọ́ torí pé rádìó eléyìí máa gbá sí eléyìí yàtọ̀ sí endsars ó yàtọ̀ sí endsars ó yàtọ̀ sí endbad government rádìó eléyìí a fẹ́ fi gba ẹ̀tọ́ wa ní ẹ̀yin èèyàn náà dẹ̀kẹ̀lélẹ̀ ẹ lọ ra oúnjẹ sílé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ lọ ra oúnjẹ sílé ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó ẹ ṣàánú àwọn èèyàn yín tó bá wà nílé ẹ fún wọn ní owó ẹ sẹ́ǹdì owó sílé kán lọ ra oúnjẹ sílé torí total lockdown ni South West máa paralyze ni ó máa paralyze total lockdown ni ẹ kú ti ṣe rí kò lè dájú sí sí yín nígbà tá à ń ṣe kí ló ń pè covid nígbà covid gbogbo yín lẹ ti ṣe lockdown rí ó yẹ kó ti mọ yín lára lockdown eléyìí dẹ tó jẹ́ ń bọ̀ ìdẹ́kẹ̀lélẹ̀ ó máa yọrí sí rere ni afẹ́fẹ́ mú nǹkan gidi jáde ni tílé ayé máa fi rọrùn fẹ́yìn náà so ẹ di gbogbo nǹkan sínú báàgì yín àwọn tó dẹ̀ fẹ́ ra oúnjẹ ẹ lọ ra drive tí ò ní bàjẹ́ torí pé àwa fún ara owó mọ̀ ó lè jẹ́ kọ́sẹ̀ kan ní bẹ́ẹ̀ ni bá ṣe jáde sí ni lérò bá ṣe pọ̀ ń ta sí ni lọ́ máa fi tètè dá wa lóhùn lẹ́rọ máa fi tètè bá Nigerian government náà wọn ò nẹ́ẹ̀mí olórí burúkú ni wọ́n torí pé àsọ̀rọ̀ jáde náà ni lọ́sì ṣe ń ṣì tiwa kò sí nǹkan tó fẹ́ ṣe púpọ̀ nínú wọn máa sá lọ ni Ọlọ́run púpọ̀ nínú wọn máa sá lọ ní tabajẹ́ tán wọ́n máa sá lọ máa wá kí wọ́n máa sá lọ ni private jet wọn lọ́ máa gbé jáde bí i Ghana nílé ló sì máa sá sí náà bẹ́ẹ̀ ni so ẹ ra oúnjẹ sílé because total lockdown kò ní sẹ́ni tó máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù kò ní sẹ́ni tó máa fẹ́ jáde oníkálukú náà máa jáde ni ẹ ra oúnjẹ sílé tó ń jẹ́ bá tiẹ̀ wá tán nínú lockdown nínú rally tá à ń ṣe ẹ lọ bá neighbor yín tó bá ra oúnjẹ sílé ẹ máa tọrọ lọ́wọ́ oúnjẹ ẹ ṣáà máa yára yín lóúnjẹ ẹ máa yára yín lóúnjẹ a mọ̀ yín pé lẹ́yìn ewúro adùn ló máa ń gbẹ̀yìn adùn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa ṣe ti gbọ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀ ká gbára wa sílẹ̀ nínú oko ẹrú torí pé àwọn elite wa wọn kúkú dá sí wa àwọn àgbààgbà wa wọn ò dá sí wa àwọn ọba wọn ò dá sí wa àwọn bílọ́níà wa nílẹ̀ Yorùbá wọn ò dá sí wa bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú wọn ò dá sí wa bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn ò mọ̀ pé bí ń pa wá wọn ò kí ẹ̀ nípa wa wọn ò ràn wá bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí gbogbo ká fọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ ni olóyìnbó sọ pé delay is dangerous so ẹ má jẹ́ kí ká delay kí gbogbo ká jáde ní iṣẹ́ ti gbọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ kí gbogbo kó jáde democracy irọ́ ló ń ṣe fún wa democracy irọ́ ni lórí irọ́ ni democracy tó ń fún wa àfẹ́ regional system táwọn bàbá Fẹ́nifẹ́re àwọn bàbá ìfẹ́ bèbú lé ní ìfẹ́ bèbú ẹjẹ́ kẹ́ ẹ̀rọ àfẹ́ regional system táwọn bàbá Fẹ́nifẹ́re tó sọ pé àwọn fẹ́ restructuring táwọn bàbá Fẹ́nifẹ́re tó sọ pé àwọn fẹ́ àfẹ́ bẹ́ẹ̀ ni ìyẹn ò lè pè wá lẹ́yìn pé kó ní kálukú máa lọ nílò ẹ̀ ní àfẹ́ bẹ́ẹ̀ ni oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má nà á là àwa la nílẹ̀ wa bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fún rally ká lè jáde àwọn 1914 amalgamation ó ti expire 1914 amalgamation ó ti expire ní láti 2014 àsìkò ti tó láti lọ ẹ jẹ́ kí gbogbo wa máa lọ ṣètìgbọ́ mo tiẹ̀ wá tiẹ̀ tún wá rí write up kan ní Ọlọ́run ọba oríṣiríṣi tí alábàgbé ní sọ́lẹ̀ kékeré á máa gun orí ẹni kí ni kí ló ń bọ̀ Ṣèyí Mákindé òun ni ọmọ kan tó ṣojú bí ojú kọ̀nà kiri yẹn Ṣèyí Mákindé ni o ọmọ kan tó ṣojú bí ojú kọ̀nà kiri yẹn ẹ̀rín ẹ̀ tiẹ̀ máa ń pa mí ó máa ń kọjá àyè ẹ̀gan ọmọ Ṣèyí Mákindé yẹn ẹ jẹ́ n fi wọn ilé náà Ṣèyí Mákindé máa ń kọjá àyè ẹ̀gan o à ń kí ansa onóòmọ ẹni tó kú Ṣèyí Mákindé ń sọ yí pé mo kàn kọjá lọ lórí street íńtánẹ́ẹ̀tì ni mo bá pàdé ẹ̀ tí Ṣèyí Mákindé ń sọ yí pé I'm capable of being Nigerian president Mákindé tó bá ti ń ka tó bá ń pa ẹran tó níwò ìgbín náà máa ń yọjú ìgbín náà sọ pé èmi náà níwò èmi náà yọ tó bá sọ pé ẹran òun ló fẹ́ kọyàn pa ìgbín náà sọ pé òun náà lè kọyàn pa Ṣèyí Mákindé ọmọ kan tó jẹ́ dàbí ojú ọbọ̀ ọ̀dọ́ rẹ̀ yẹn ó ní I'm capable of being Nigerian president abó ti dì ó ti di tán ní Nàìjíríà bá parẹ́ ó ń dì í ẹlẹ́dìí ó ní Ọ̀yọ́ state governor Ṣèyí Mákindé has said that he has the capability to lead Nigeria as president in 2027. mo rẹ́rìn ní China bó ṣe ń rẹ́rìn ní China ṣe ń gbọ́ ọlọ́wọ́n bá ọ kí ló ń fi àwọn ọmọ Yorùbá pè nù abájọ ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní abájọ tí nígbà tí àṣẹ gbogbo nǹkan tí Ṣèyí Mákindé tó ń rò lélẹ́yìn
so òun náà ní ambition bíi ti bàbá ẹ̀ Tinubu ní 2027 kóun náà fẹ́ di president. Abájọ tó fi fẹ́ lọ pa Chief Sunday Igboho mọ́lé tọ́lọ́hun ò jẹ́ kó rí wọn pa. Ṣé Ṣèyí Mákindé máa sọ pé òun ò mọ̀ ní pé wọ́n fẹ́ lọ bá Chief Sunday Igboho nílé níjọ́ tó lọ yẹn ni? Ṣèyí Mákindé ò lè sọ pé òun ní gómìnà ìlú kò lè sọ pé òun ò mọ̀. So Ṣèyí Mákindé mọ̀, so lójú ẹ̀ bó ṣe wà yẹn Chief Sunday Igboho ń di lọ́wọ́ ni àbí Ọlọ́run ti mú gbogbo yín ọ̀n rí pa wọn ò dẹ̀ ní rí pa. Chief Sunday Adeni, hello love, how are you? Ẹ má bínú, ọmọ mi ló wọlé. Abájọ Chief Sunday ó ti bọ́ lọ́wọ́ yín, ó ti wò pé ó fẹ́ gba Yorùbá nation wọn ló fẹ́ gbà, ó ń disturb òun ọ̀n rí pa. Ọdẹ̀mà Professor Banji Akintoye àti Chief Sunday Adeni Adeyemo Igboho-Òòṣà pẹ̀lú gbogbo àwọn tó wà ní cabinet wọn tọ́jọ́ ń ṣètò bá ṣe máa gba Yorùbá nation yìí lágbára Ọlọ́run, gbogbo wọn máa rí Yorùbá nation yìí báyìí láìpẹ́ láì jìnnà ní mọ́ǹtì táwa yìí lágbára Ọlọ́run, ojú máa ti gbogbo yín. Ṣèyí Mákindé ìwọ ó tún wá sọ pé ó ní Mákindé made this statement on Tuesday during an appearance on Channel Television Politics Today, saying he has accomplished more than just serving as the governor of Oyo State. Àwọn politician yẹn lè Yorùbá máa parọ́ ṣá, irọ́ wọn ti pọ̀ jù. Ìwọ ẹjọ́ tó lọ kí ni Ṣèyí Mákindé ṣe? Kí ló ṣe sí Oyo State? Kí ló ṣe? Bí ìṣọmọ Ọ̀yọ́ ṣùgbọ́n kí ló ṣe? Kí ni ohun tó ṣe pẹ̀lú owó tó gbà? Ó ṣe nǹkan kan Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni tábà ní kémi fún ẹ ní mark nínú 100%, 1% péré ló gbà nínú 100. Èyí tó jẹ́ pé gbogbo owó security tó ń fún yín, security allowance tó ń fún yín ṣẹlẹ̀ pocket ẹ̀. Ó rí bó ṣe ń pààyàn ni, bó ṣe ń pààyàn káàkiri l'Ọ̀yọ́ State. Kí ló ṣe sí? Wọ́n kọ́ ọmọ kan tó jẹ́ dàbí ojú kan náà kiri bí ọ̀bọ ọ̀dọ́ rẹ̀ yẹn. Kí ni ohun tó ṣe sí ò ṣe nǹkan kan? Ẹni sẹ́ni tí wọ́n ní bí Sunday tó bá máa da Saturday láti mọ̀. Sẹ́ni tí ò ṣe dáadáa, kò ṣe dáadáa. Ẹ má jẹ́ kó tàn yín o, ẹ má jẹ́ kó tàn yẹn ọmọ Ọ̀yọ́ State, kò ṣe nǹkan kan fún yín. Bẹ́ẹ̀ ni kò ṣe nǹkan kan fún yín, ìka ni eléyìí ò lè di president wa. Sẹ́sẹ̀ ní gbogbo àwọn politician wa ìgbogbo pátá lọ ti corrupt. Àfẹ́ wọn mọ́ tàbá ti gbalẹ̀ Yorùbá wa kọ́ máa lọ. Àfẹ́ kankan nínú wọn mọ́, gbogbo àwọn lè ti corrupt, àfẹ́ kankan nínú wọn mọ́. Tàbá ti gbalẹ̀ Yorùbá wa, a máa wá àwọn tó jẹ́ wípé àwọn olókèkèrè tó jẹ́ pé a mọ̀ pé ṣàṣàlẹ̀ tó corrupt Nàìjíríà yẹn torí pé iṣẹ́ àti ìṣẹ́ ti mú wọn. A máa lọ fọ ẹ̀jẹ̀ wọn, a máa lọ fọ gbogbo corruption tó wà nínú ẹ̀jẹ̀ wọn yẹn, a máa fọ́ dànù. Ta ìṣẹ̀ máa gbé èèyàn gidi síbẹ̀, èèyàn tó máa ṣe bí Ibrahim Traoré ọmọ 39 years tó wà ní Burkina Faso, irú èèyàn bẹ́ẹ̀ la máa gbé sí. Kì í ṣe Ṣèyí Mákindé ọmọ kékeré ni, ṣùgbọ́n corruption ti tiẹ̀ ó ju bàbá 70 lọ. Ọlọ́run lẹ́yìn Tinubu, òun ló tẹ̀lé Tinubu nínú pé ká corrupt. Bẹ́ẹ̀ ni o lè di president kankan, irọ́ ló pa. Abótìdí onírọ̀ burúkú ó ní òun ti ṣe ó ní Mákindé made this statement on Tuesday during an appearance on Channel Television Politics Today, saying he has accomplished more than just serving as the governor of Oyo State. He stated, "I don't have any doubt that I have the capacity to occupy the highest office in this land and I have what is stake." Láyé ní nǹkan tó lè fi ṣe ìwọ tábà gbalẹ̀ Yorùbá gan ó tiẹ̀ lè jẹ́ gómìnà, kódà chairman local government gan a lè fi ẹ́ jẹ́ ó lè jẹ́ kankan nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni torí onírọ́ ni gbogbo yín, olè ní gbogbo yín, olè olójú kòkòrò ní yín. Ẹ má corrupt àwọn tó bá tún gbẹ, ó lè jẹ́ kankan bẹ́ẹ̀, ó lè jẹ́ kankan. Ó ní but is it what I want to do right now? Only but is it what I want to do right now? Is it what Nigeria are asking for? Is it what my party will say we should do? Is it what my party will say we should do? I don't know. We still have a long time to go. Yes, you still have a long time to go. Nínú bẹ́ẹ̀dì, nínú corner room ẹ pẹ̀lú ìyàwó ẹ̀. Ìdájọ́ tèmi nìyẹn. Ó ṣì ní long time to go. Nínú corner room ẹ̀, inner room ẹ̀, nínú yàrá ẹ̀. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ni kó ti máa lọ ṣe president ẹ̀, kì í ṣe fáwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni àníìdí kankan nínú gbogbo ìtẹ́tẹ́ torí pé ìkànnì ẹ̀ náà nù wa. Ẹ ti wọ ẹgbẹ́ ọ̀dájú lẹ̀ ń ṣe. Secret corp tẹ wà, ó sọ pé kẹ má nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, kẹ má náà nù wa. Ìkànnì gbogbo yín, ìkànnì àníìdí yín mọ́, àníìdí yín. So ẹ̀yin rán mi, ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n play voice note fún yín. Tí a bá gbé ẹ̀sìn méjì tí a fi ń fira wa fọ̀tà mọ́, tó bá padà yá, ẹ̀sìn náà yóò padà jẹ́ ẹ̀sìn lọ́wọ́ yìí. Ó sọ̀rọ̀ sókè. Ibi tó bá yẹ kí o ti gbà nílẹ̀
tí mo ní ẹ̀sìn tí mò ń sìn kan ní fọ́ọ̀sì. Bí tó bá ti yẹ kí n lọ nílẹ̀ tí mo ní ẹ̀sìn tí mò ń sìn kan ní ẹ̀sìn. Lójú ìsọ̀rọ̀ sókè. Ọmọ ìyá mi ní omi ò ní ti ẹ̀yìn ọ̀mí lẹ́nu. Àti ẹ̀sìn kìíní àtẹ̀sìn kìíní àtẹ̀sìn tiẹ̀. Ọ̀tá bá padà gbẹ̀yìn wọlé. Ẹ̀sìn náà ní padà di ẹ̀sìn náà wá lọ́wọ́. Mo bọ̀ wá, ẹ jẹ́ ká fi ẹ̀sìn, ẹ jẹ́ ká kọ́ fi sínú kan náà. Bó lóògùn sí ní ìjà ní, bó lóògùn sí ní ìjà, bó lóògùn sí ní ìjà ọjọ́ ìyá ọmọ àdúgbò. Àmójútó àtúlọ̀kùn ọ̀sà. Jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ìtàn. Torí ìyàwó Yorùbá ó padà wá lórí ilẹ̀ wa. Àkòdédé wò ohun tí a bá ti gbọ́ òun ni. Síwájú sí bí mo rìnrìn àjò kan lánàá torí iṣẹ́ gbé mi kúrò ní Abẹ́òkúta mo wá sí Èkìtì ó ti tọ́jú mẹ́ta tí mo ti wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nípa pé iṣẹ́ tá a wá sí wàhálà díẹ̀ wà lórí ẹ̀ mo wá ní mo fẹ́ ṣeré káàkiri díẹ̀. Ibi tí mo wà ibẹ̀ yẹn wà ní After Àdó wọn pè bẹ́ẹ̀ ní Àfàò. Àti Àfàò yìí ni mo ti gbé machine wá síbi kan tí wọ́n pè ní Ìgèdè. Bàbá kò ní Àdó akàn Ìyìn. Bàbá kò ní Ìyìn. A máa bọ̀ wá sí Ìgèdè. Ògúnṣẹ́gun Adébánjọ ẹ ṣé káàbọ̀. Ẹ ṣé. Rántí tán. Ṣùgbọ́n kí ni tí mo fẹ́ sọ nínú ọjà? Brother mi kò ike ṣe gan. A lọ síbi kan bẹ́ẹ̀ ní tí àwọn mọ́là wà. Mo fi Olódùmarè ní ẹ̀mí mi ṣe ìlérí. Àwọn mọ́là tó wà ní ibẹ̀ wọ́n lé ní mílíọ̀nù kan tí wọ́n wà níbẹ̀. Wọ́n pè bẹ̀ ní Sáwó. Bẹ́ẹ̀ náà ló ṣe wà káàkiri ilẹ̀ Yorùbá ní Ṣàgámù. Bẹ́ẹ̀ náà káàkiri. Ẹ̀yin bàbá wa tí ẹ wà nínú ọ̀kànnì tí ẹ bá ní àwọn èèyàn tí wọ́n ń gba àwọn bólà láyè lọ́dọ̀ wọn bá wọn sọ̀rọ̀ gbogbo àwọn bólà tẹ́ wọn wò yìí àwa ń sùn lọ́sàn-án wọ́n ń fi òru kó ètò wọn wọlé o. Tí àwọn tí wọ́n wà láàrin ìlú tí wọn bá ti ṣe nǹkan táwọn àdìta bá fún wọn lọ́wọ́ pé ó ti yá ṣé ẹ mọ̀ pé mò ń bọ̀ wá ẹ̀wọ̀n lè jẹ́ kí n múra gbogbo tó ń bọ̀ lọ́ọ̀kan ni gbogbo tó ti wọlé tó ti jẹ́ wọlé kí n múra o bí kò ṣe pé oníkálukú máa ta mọ́ra lóòrèkóòrè ní ìgbàkigbà nítorí orin àwọn ẹlẹ́sìn Jerusalem kan tó ní àwọn ọmọọba tí ó lè wọlé àwọn ọmọọba tí Jésù lè wọlé ogun kò ní tiẹ̀ já wa ọmọ Yorùbá o Olódùmarè á wà pẹ̀lú wa. Àmín o, àmín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ohun tó ń bọ̀ yìí ó kọjá àfẹnusọ o ó kọjá àfẹnusọ àwọn fúnra la máa gbára wa sílẹ̀ nínú oko ẹrú o nínú oko ẹrú amúnisìn àwọn fúnra la máa gbára wa sílẹ̀ àwọn fúnra wa ni o bá dẹ̀ ṣe lè gbára wa sílẹ̀ bí mo ṣe ń sọ òun náà ni by rally ká participate nínú rally tó ń bọ̀ yìí ká jáde tán kẹ́ bá ti ń rò wípé Nigeria government ń fìyà jẹ yín ó ń fìyà jẹ yín kọ́ra yẹn ni kẹ́ gbé jáde bẹ́ẹ̀ ni torí nìsín Fúlàní ń ṣe titi wọn fún wa àwọn Yíbò náà ń ṣe titi wọn fún wa fídíò tí mo play tán ẹ̀rọ àwọn Yíbò tó sẹ́ pé àwọn fẹ́ gba ilẹ̀ wa tó ń bú wa àwọn Yíbò náà Yíbò ṣì bẹ́tà Fúlàní ó ṣì bẹ́tà àwọn Fúlàní o ṣùgbọ́n kankan náà ni gbogbo wọn báyìí lọ́wọ́ ta wà báyìí kankan náà ni gbogbo wa báyìí ẹ̀tì ẹ̀dọ́ náà wọ lọ́hùn àwọn ti sọ bẹ́ẹ̀ náà pé bí ògo bá ṣe pọ̀ tó ní ogun ṣe máa ń bá ológo ogo ilẹ̀ Yorùbá wa ti pọ̀ jù ogun yẹn ẹ wò wà láì tá bá gbalẹ̀ Yorùbá wa láàrin ọdún mẹ́rin báyìí a máa bẹ́ẹ̀ ni bíi puma Yorùbá máa bẹ́ẹ̀ ni ẹni tó bá dé ilẹ̀ Yorùbá ní àárín ọdún márùn-ún ó máa ṣe ìbẹ̀wọ̀n sí ti dáadáa ni Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa ẹ̀wọ̀n Òṣùpá Sáìdì náà ti sọ bẹ́ẹ̀ ó ní ògo mi ìmọ̀rin yẹn kọ pọ̀tùpọ̀ láìkẹ́ ó ní
ògo tí mo wí yìí ògo tí mo rí yìí tàn débi pé dá ìtànà tó ń tanná kan kò halẹ̀ tó kò séèyàn tó máa lóhun wò mo ṣùpá tabarẹ́ni tó sọ pé òun wò mo ṣùpá ẹ̀yẹn fi sílẹ̀ bóyá ó níyẹn ò jáde rí àfàìmọ̀ kó jẹ́nu olè ló ń gbé kò sọ máa yé nílẹ̀ tó máa lóhun wò mo ṣùpá ìmúrin yẹn kọ ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé wọ́n ti rí ògo ilẹ̀ Yorùbá wọ́n ti rí wípé ògo yìí pọ̀ o àti US àti British àtàwọn Fúlàní gbogbo wọ́n ti rí ògo ilẹ̀ Yorùbá yìí wọ́n wá ń fọwọ́ de ògo yẹn mọ́lẹ̀ wọ́n ń fọwọ́ bò ògo yẹn mọ́lẹ̀ ògo tó máa búyọ ṣebí lára yìí wọ́n fọwọ́ bò ògo yẹn mọ́lẹ̀ tí wọ́n fẹ́ kí á mọ identity wa òun náà lọ ṣe rán bàbá ọ̀bọ Ọbásanjọ́ bàbá ọ̀bọ lọ ṣe rán bàbá ọ̀bọ pé kó pa history wa rẹ́ ní school wípé kó pa history wa rẹ́ kó gba identity lọ́wọ́ wa tó mú Nàìjíríà tó fi gba identity lọ́wọ́ wa àwọn ọ̀ka èèyàn bàbá ọ̀bọ mo ti bá yín sọ̀rọ̀ ti pé mò ń bọ̀ wá bá yín Ọlọ́run kò tí ìyá yín ṣe lè ní mò ń bọ̀ wá bá yín torí ẹ̀yin gangan ní nọ́mbà 1 lórí ẹni tó ń fìyà jẹ wá nínú Nàìjíríà ṣé bí Yorùbá sọ pé àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni àgbà yín ti wà lọ́jà orí ọmọ tuntun wọ̀ orí ọmọ tuntun gé sọnù ni bàbá ọ̀bọ Ọlọ́run ẹ̀ ní kú ẹ̀ ní hùn Ọlọ́run á jẹ́ kẹ́ wà láyé ṣe máa wà láyé tá máa fi gbálẹ̀ Yorùbá wa yìí ohun tá máa ṣe fún yín ẹnu yín ò ní kàn ní ìtírẹ́tì yín o àyè sì wà láti tán ọmọlúwàbí yín ṣe báyìí nísìn ẹ̀yà tètè gbogbo ọ̀nà tá bá máa fi jáde tí ò fi ní sí tàjẹ̀ sílẹ̀ tí ò fi ní sí wàhálà òun ni kẹ́ bá wa ṣe báyìí bàbá ọ̀bọ torí pé tá a bá wọ inú ilẹ̀ Yorùbá tí ẹ̀ bá bá wa dá sí bàbá ọ̀bọ ẹ̀ tọ́ bójú báyìí ẹ̀ ní rí omi ẹ ṣé mo dúpẹ́ oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ẹ̀kọ́ àìbínú ẹ ṣé gan thank you so much ẹ ṣé gan ẹ jẹ́ àtún play rally wa kẹ́tún gbọ́. ti free gbogbo Yorùbá pátá lẹ́nu kó náà sọ pé Yorùbá jọ wá lójú lábára kọjá dúró Yorùbá nation wọ́n stand gbogbo Yorùbá pátá lẹ́nu kó náà sọ pé Yorùbá jọ wá lójú lábára kọjá dúró Yorùbá nation wọ́n stand. a ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀ a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ You don see Ìgbòho you don see Ìgbòho ẹjọ èèyàn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ kí èrò yẹn kó pọ̀ ṣe rí èrò yẹn kó times 10 times 20 times 100 èyí tó ṣe ní Èkìtì yẹn tèrò pọ̀ ẹ mọ̀ pé èrò tí bàbá wa àwọn bàbá màálù Buhari àti bàbá wa Tinubu àwọn èrò tó rí nìyẹn tó fọ́ wọn lórí tó yí wọn lórí tó gborun lójú wọn tí ò jẹ́ kó sùn tó mọ̀ pé Ìgbòho ló dọ́rọ̀ eléyìí wò ọmọ yìí fẹ́ bá admission 20 ó ṣàfẹ́ bá admission to presidency tóun fẹ́ ṣe ó fẹ́ bàjẹ́ lọ́ fi ròyìn lọ́ba ṣe Sunday Igboho ọkọ̀ lọ jó ilé wọn ni ọkọ̀ ní kọ́ lọ jó ilé wọn ni kọ́ lọ jó ilé ṣe Sunday Igboho wọ́n rí pé wọ́n jó ilé ṣe Sunday Igboho wọ́n rí pé kò tún rí lẹ́yìn tọmọdé tó sọ pé lógo ibà kìíní ọwọ́ ní kọ́ lọ pa àwọn ọmọlé Ọlọ́run ni ò jẹ́ pa àwọn tó dé òkú kọ́ lọ́ bá fi fọ̀mù kẹwọn kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ kó pàṣìṣe wọn rẹ bẹ́ẹ̀ ni àwọn ọmọ tó fi sílẹ̀ kí Ọlọ́run sọ wọ́n di èèyàn kọ́ má kúkú òjijì kọ́ má kọjú lọ báwọn bàbá wọn lọ́ní kọ́ lọ pa wọ́n mọ́lé àwọn olórí burúkú DSS tó tún rọ́ wá àwọn èèyàn tún mú gold ṣe Sunday Igboho wọ́n tún gbogbo wọn tún jí Ọlọ́run bá o ẹ wo Ọlọ́run ẹ gbalẹ̀ Yorùbá fún wa o àwọn olè nílùú òyìnbó yìí ẹ lọ káyọ̀ mọ́lé nílùú òyìnbó yìí ẹ tún máa sẹ́pẹ̀ ń jí gold wọn ẹ rí gbogbo ọlọ́sìn corrupt orílẹ̀-èdè ti ń bàjẹ́ kí lẹ sì rí náà ẹ tó jẹ́ president wa náà ṣé yẹn ló corrupt ni so gba àwọn ẹlẹ́yìn náà máa corrupt ni wọ́n tún mú gòdì ṣe Sunday Igboho wọ́n jí gbogbo owó ṣe Sunday Igboho gbogbo nǹkan tí ṣe Sunday Igboho kó sílé wọ́n tún jí ẹran ọlọ́wọ́ ara ọmọ ẹran ọlọ́jí gbé àbí kí lọ́wọ́ ara fún ìmọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn ṣá kíní kan lọ́jí gbé wọ́n tún fi kọ́wọ́ lọ so gbogbo rálì tó rí yẹn tó ń fọ́ wọn lórí yẹn tó fi lè ṣe Sunday Igboho sẹ́yìn òdi tó jẹ́ kọ́ lè wálé yẹn ẹ jẹ́ kí rálì yẹn kó time 100 Èkìtì yẹn Ọlọ́run ká jáde tán gbogbo àgbáyé ló ti ṣe protest nísìnyí wọ́n ṣe protest torí Ibrahim Traoré ìlú wo tiẹ̀ ni mo rí lánàá o tó ṣe protest anyway gbogbo àgbáyé ló ti ṣe protest nísìnyí tó dẹ̀ ń jáde gidi gan lérò ń pọ̀ tó ń dàbí omi ẹ jẹ́ kí n tiẹ̀ fi wọ̀nyí ṣé mo ní bó mo fi sí o ẹ jẹ́ fi wọ̀nyí tí rálì wá bá tiẹ̀ lè tó bẹ́ẹ̀ yẹn
tí rally wa bá lè kó tún jù bẹ́ẹ̀ yẹn lọ kí rally yẹn kó pọ̀ kérò pọ̀ oh my god ìmọ̀ bá kérò pọ̀ gan-an rally tá fẹ́ ṣe yìí kérò pọ̀ kò sí nínú fóònù tó wà bí báyìí ìmọ̀ tí mo fi sí mọ́ okay fóònù gan ti pọ̀ jù jàre ṣe máa rí báyìí. Calling it a protest, they are not calling it a revolution for Africa. Liberation for the region of Sahara. This man here has already spoke before on behalf of Muammar Gaddafi before he was knighted. Now he is here again to speak on behalf of all the Arab in Sahara. One nation are coming out now to support Ibrahim Traore. They are no more calling it a protest. Àwọn country wọ́n jáde wọ́n ń ṣe rally wọ́n ń ṣe protest fún Ibrahim Traore ẹ wò bó ṣe pọ̀ àwọn èrò lẹ́rí yẹn o ṣé ti rí èrò nìyẹn o mi ò mọ̀ bí ẹ rí dáadáa so ẹ jẹ́ káwọn náà pọ̀ ká bá pọ̀ kò sí nǹkan tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe fún wa ká bá pọ̀ kérò pọ̀ kọ́ times 100 ti ètò ṣe lẹ́kìtì yẹn ẹ jẹ́ ká pọ̀ torí Ọlọ́run ṣe ti gbọ́ ada fún gbogbo alágbára Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé brother mi Shakura sis ẹ ṣé sister mi Deborah Olúwatóyè Deborah ẹ ṣé brother mi Koiki ẹ ṣé. Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣọ́ oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.